Ọba mi Elédùmarè, ọba tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́ kárí ayé o, ọba tí ń jẹ́ mi ni má ṣe bẹ̀rù, òyígíìgì ọba mi. Ẹ wo bí Elédùmarè ṣe ṣe ilé ayé, afẹ́fẹ́ fẹ́ wọ́ọ́rọ́wọ́ tí ò ní igi oko lára, gbogbo rẹ̀ wá ń ṣe yànmọ̀ yànmọ̀ yànmọ̀. Ọba mi tí ń fún yín jẹ, ọba mi tí ń fún yàn ní ọlá, tí yàn ń jọlá, tí ọlá ti ń ṣẹ́kù. Ọba mi, mo júbà rẹ o, ọpẹ́ ni mo wá dún lónìí lọ́wọ́ rẹ o, bó o ti ń dá mi sí, tó ń yẹ́ mi sí, tí nǹkan kan ò ṣe mí, mo dúpẹ́ o. Jíjí tí mo jí lónìí yìí, ire ni kó rí mi gbà o. Jíjí tí mo jí lónìí, ire owó, ire ọmọ, ire àlàáfíà, ire àìkú baálẹ̀ ọ̀rọ̀ ni kó máa wá sọ́dọ̀ mi o. Bàbá mi, bí mo ti ń jáde lónìí, máa ṣọ́ mi, má jẹ́ kí ọwọ́ ayé kó ká mi o, má jẹ́ kí ìmọ̀ ọ̀tá, ìmọ̀ oṣó, ìmọ̀ àjẹ́ kó ṣiṣẹ́ lórí mi o. Kábíyèsí ọba mi, ṣàánú mi o.